Ìkánú àwọn èèyàn alágbára kan ní Nàìjíríà yìí. Bàbá wa kábíyèsí mọ̀, ó wá sọ fún mi níjọ́ kan, ó ní kí ló dé táwọn èèyàn dájú báyìí. Ó láwọn ní kí wọ́n lọ ilé kan nínú àwọn ilé ní Èkó, ní Dákọ̀ àdúgbò náà. Níbi àìláàánú tó kí máa láàánú, gẹ̀tímánu ẹni yìí, ó mọ bí tí wọ́n ti máa gbé owó wọnú ilé láìmọye dollars, àìmọye pound sterling, àìmọye euro. Ìyàwó gẹ̀tímánu yìí wá ń bẹ nínú oyún, ó wá sọ fún ọ̀gá rẹ̀, ó ní fẹ́ sọ pressure fún ìyàwó. Ó ní di 150,000 naira. Ọ̀gá tí ń fún tí ń ṣiṣẹ́ fún wa sọ fún wípé ṣe bó ń fún ẹ lówó oṣù 150,000. Wàláhìlá àzí, ọ̀gá burúkú yìí ò rí gẹ̀tímánu rẹ̀ fún lówó náà. Nígbà Ọlọ́run ó gbé agbára rẹ̀ dé, àtìyàwó àti oyúnú àwọn méjèèjì nígbà tí wọn ò rówó tí wọn ò fi sọ, tí wọn fi ṣiṣẹ́ abẹ, wọ́n sì padà sọ́dọ̀ lọ. Gẹ̀tímánu yìí wá rí pé ọ̀dájú leléyìí, ọ̀dájú ni ibi tó dájú léyìí tóun ó ṣe ni kóun àfi kóun náà bá tiẹ̀ jẹ́. Nígbà wọn wọnú ilé tó kówó sí àtajà alẹ̀, àtajà òkè, Ọlọ́run ló mọ iye owó tó ti bàjẹ́ tó ti rà síbẹ̀. Ó tàn ń bẹ kọ́stọ́dì títí dì síbẹ̀. Àjùlọ ò rí bẹ́ẹ̀, aláàánú la jùlọ. Ọlọ́run má fà jùlọ pa wá lẹ́kún o. Gbogbo ògo inú ilé tiwa náà ò ní sunkún. Ẹni ọba ti jẹ nínú ológo tó ti jẹ nínú àánú ológo, tó jẹ ata rẹ̀, tó jẹ epo rẹ̀, má tó bàjẹ́ lẹ́yìn. Ibi ìbàjẹ́ lẹ́yìn òun lọ́ ti máa lẹ̀yìn sílẹ̀, ò ní bọ́ síwájú o. Bismillahir Rahmanir Rahim. Inna ma